lọ́pọ̀lọpọ̀ ìgbà mo máa ń sábà rá àwọn kọ́mẹ́ǹtì kan pàápàá láwọn àsìkò tí a bá ní kí irúfẹ́ ìràwọ̀ kan wọ aṣọ pupa tàbí aṣọ dúdú, kọlọ rẹ́ẹ̀dì tàbí kọlọ black. Àwọn èèyàn máa ní ṣèbọn ní ìràwọ̀ kan ò gbọdọ̀ wọ rẹ́ẹ̀dì mọ́, kò dáa kí ìràwọ̀ kan máa wọ black. Yàtọ̀ sí ìràwọ̀ iná tó kọrin yan Aries àti ìràwọ̀ omi tútù Scorpio. Kódà ọ̀pọ̀ ọ̀gbẹ́ lòmí gan máa ní Scorpio gbọdọ̀ wọṣọ rẹ́ẹ̀dì, Scorpio gbọdọ̀ wọṣọ black. Ṣùgbọ́n yàtọ̀ sí tí mo mẹ́nubà yẹn, látòrí Taurus ni, Gemini ni, Cancer ni, Leo ni, Virgo ni, Libra ni, Sagittarius, Capricorn, Aquarius pẹ̀lú Pisces, gbogbo wọ̀nyẹn pátápátá ni mo ti rí kọ́mẹ́ǹtì wọn lọ́kọ̀ọ̀kan èjèèjì láti ìgbà pípẹ́. Tó yẹ pé ta bá ní Sagittarius rẹ́ẹ̀dì ní kọ́lọ̀ yín lẹ́nìí, àwọn kan kọ́mẹ́ǹtì pé irọ́ o, rẹ́ẹ̀dì ń ṣe kọ́lọ̀ Sagittarius o. Àgàgà ta bá ní Pisces tàbí Cancer kó wọṣọ rẹ́ẹ̀dì àbáṣọ black, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló máa ní láyéláyé Pisces ò gbọdọ̀ wọṣọ rẹ́ẹ̀dì o, ẹ má dá wọn lóhùn o, wọ́n ń tàn yín ni o. Mo fẹ́ kí gbogbo wa lọ mọ̀ dájú lẹ́nìí wípé ìmọ̀ ìjìnlẹ̀ ó kọjá òye ẹnìkankan. Gbogbo èèyàn ló ti fẹ́ generalize yín pé aṣọ pupa ò dáa, aṣọ dúdú ò dáa fún èèyàn láti máa wọ̀. Ṣùgbọ́n ẹ gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, pàápàá àwọn òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ wọn ń wọ̀ tí wọ́n sì ń ṣoríire, tí wọ́n ń là, tí wọ́n ń lu láyé, tí ò sì díwọ́, tí ò sì dènà fún wọn. Kódà nílẹ̀ adúláwọ̀ wa yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń wọ̀ tí ò sí wàhálà rárá. Ọ̀pọ̀ ọgbà láti sọ fún yín pé zodiac sign díẹ̀ lára kádàrá ni, kì í ṣe òun gangan ni kádàrá oníkálùkù. Òun gangan kọ́ ni destiny wa. Àìmọye oníràwọ̀ omi agbára Cancer míì tó ṣe é pọ́mọ Ṣàngó ni, tí wọ́n á sì ní ó dára kó máa wọṣọ pupa lọ́pọ̀lọpọ̀ ọgbà tí yẹn ò sì díwọ́ oríire ẹ̀. Ohun tí màá jẹ́ kó yé wa lónìí fẹ́yìn tẹ̀ ń wo fídíò yìí, òun ni wípé ọjọ́ kọ̀ọ̀kan ló ní àgbáyé ìràwọ̀ kọ̀ọ̀kan tó ń darí rẹ̀. Oòrùn ló ń darí Sunday, òṣùpá ló ń darí Monday, àgbáyé ìràwọ̀ Mars ló ń darí Tuesday. Ọjọ́ kọ̀ọ̀kan yẹn tí gbogbo wo bá ti follow energy àgbáyé ìràwọ̀ tó ń darí ọjọ́ kọ̀ọ̀kan yẹn, ó ṣeéṣe kí ọjọ́ yẹn má fi bẹ́ẹ̀ favour wa tó, ó ṣeéṣe kí làkàkà fẹ́ pọ̀ lọ́jọ́ náà, ó ṣeéṣe kí nǹkan tí ẹni máa rí lọ́wọ́ ìrọ̀rùn kó fẹ́ nira lọ́jọ́ náà torí kò follow energy planet of the day. Ṣùgbọ́n Tuesday jẹ́ ọjọ́ Mars, ìyẹn ò túmọ̀ sí pé gbogbo ìràwọ̀ pátá ló máa wọ aṣọ pupa rẹ́ẹ̀dì rárá. Ó sún lọ́nà tá máa ń gbé gbà tó ṣe é pé a fi predict kọ́lọ̀ ìràwọ̀ kọ̀ọ̀kan tó sì jẹ́ pé nígbà míì ó lè mú rẹ́ẹ̀dì fún Pisces tó máa bọ́jọ́ yẹn gangan mu, tó ṣe é pé àfàìwọ̀ rẹ́ẹ̀dì yẹn ó láwọn ìdíwọ́ àbí nǹkan tó lè fà nínú ìgbésí ayé ẹni náà lọ́jọ́ náà. Ìgbà míì sì rèé, ọjọ́ Tuesday yẹn gangan ó ṣeéṣe kó jẹ́ bíi kọlọ brown ló máa mú fún ìràwọ̀ Aries tàbí kọlọ white gan pàápàá ń gbà míì. Ìmọ̀ ìjìnlẹ̀ kẹnu ju ká máa ní à ń fi ojú lásán wo nǹkan lọ. Tó bá ní ẹnìkan ò gbọdọ̀ wọṣọ dúdú, kò gbọdọ̀ wọ black rárá ní ọjọ́ ayé rẹ̀, ó yẹ kẹ́ni náà mọ̀ pé kóun lọ dáì irun orí tòun, kóun dáì ẹ̀ sí kọlọ white pọ́nbélé. Abẹ́ẹ̀ tiẹ̀ mọ̀ pé gbà míì gan white gan ní wíwọ̀ láwọn ọjọ́ kan ó lè ṣàkóbá fún gbèsè ayé ẹni. Fún ìdí èyí, àwọn lucky kọlọ wa tá à ń predict ó yàtọ̀ gédégbé sí permanent kọlọ ìràwọ̀ kọ̀ọ̀kan. Ìwádìí ìjìnlẹ̀ bí ọjọ́ náà ṣe ń lọ àti energy tọ́jọ́ náà máa fún gbogbo wa lápapọ̀ tá a fi favour wa dáadáa, òun la fi ń mú lucky kọlọ jáde ní ojoojúmọ́. Àmọ́jọ́ tí kọlọ red ò ní da fúnràwọ̀ kan, àmọ́jọ́ tí kọlọ black ò ní da fúnràwọ̀ kan, àmọ́jọ́ tí kọlọ white ò ní da fúnràwọ̀ kan. Kọ́lọ̀ tá sì ń wò yìí ó ṣe kókó, ṣe pàtàkì púpọ̀ nínú ìgbésí ayé ẹ̀dá kéèyàn máa wọ kọ́lọ̀, torí ìrínisí báyìí ni ìsọnilọ́jọ́. Tó bá lẹ́ni máa ṣoríire lọ́jọ́ kan, tó bá wọ kọ́lọ̀ ta predict pé kọ́lọ̀ yìí ló dára jù kó wọ̀, ìbàjẹ́ rẹ́ẹ̀dì tó bá wọ̀, oore yẹn á lè tètè wọlé fún ẹ ní kíákíá ní kọ́mọ́nkóbó. Àgàgà black máa ń fa energy mọ́ra ni. Ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ láabi bá máa ṣẹlẹ̀ sí ìràwọ̀ kan, a lè ní kó wọ black rárá torí tó bá wọ black lọ́jọ́ náà, black yẹn á bí kí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí wọn dáadáa tó ṣe é pé ó máa brutal gidi gan. Ṣùgbọ́n ọjọ́ tí oríire bá máa wọlé fún èèyàn, tá bá ní kí wọ́n wọ black yẹn á jẹ́ kí oríire náà kó tètè wọlé, kó sì wọlé dáadáa lẹ́kùnrẹ́rẹ́ ni. Mo lérò pé ẹ̀rí kan àbí méjì kan nínú fídíò tí mo gbé jáde yìí ẹ bá ń ṣí ẹ̀ fún ìwúlò ẹlòmíràn. Ọ̀pọ̀ èèyàn ló máa ń béèrè nípa lucky hour náà, ṣùgbọ́n a máa sọ̀rọ̀ nípa yẹn ní àìpẹ́ lọ́jọ́ iwájú. Ènìyàn dára láṣẹ Èdùmàrè. Ire o.